ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ àìkú 20 oṣù ọ̀wàrà 2024. ọlọ́run olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní 20 oṣù bélú 2022. ọlọ́run olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù igbe 2024. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yoruba Nation, Yoruba Land, Yoruba Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá (DRY) ni gbogbo wọn wà. Olódùmarè tó dá wa ní ọmọ Yorùbá, Ọlọ́run tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run tó dá ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá, ọba tó dá akọ tó dá abo sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gangan, Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá o. Abẹ́ ẹ̀yàn Ọlọ́run pẹ̀lú gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa gbé e gbà tí ìjọba, àwọn aṣojú ìjọba délé tí wọ́n á fi wọ sẹkítẹ́ríàtì, nítorí pé àwọn ọmọ aládé, àwọn ọmọ Yorùbá gangan ní ìjọba, ṣùgbọ́n àwọn aṣojú wa tí ó yẹ kó wọ sẹkítẹ́ríàtì, gbogbo agbára tẹ̀yàn Ọlọ́run máa lò láti fi gbé àwọn aṣojú ìjọba wa wọ sẹkítẹ́ríàtì, Ọlọ́run Olódùmarè bàbá bá wa ṣe, Olódùmarè bá wa ṣe ní kọ́kán, ọba àwọn ọba bá wa ṣe ní kọ́kán, Olódùmarè tó dá ilẹ̀ Yorùbá bá wa ṣe ní kọ́kán. Ọwọ́ agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run bá wa fi gbé aṣojú ìjọba ilẹ̀ Yorùbá, bá wa fi gbé wọn wọ sẹkítẹ́ríàtì láti lè lọ láti lọ ṣe ètò ìmúṣẹ tẹ́ḿpìlẹ̀tì tí ọwọ́ màmá wa Modúpẹ́-Onítìrí gbé kalẹ̀. Tẹ́ḿpìlẹ̀tì yìí gangan ni àwọn aṣojú ìjọba wa fẹ́ lọ gbé kalẹ̀ ní sẹkítẹ́ríàtì láti lọ gbé wá sí, láti lọ fi ìdí ẹ̀ múlẹ̀. Gbogbo ohunkóhun tó bá máa ná ẹ̀yàn Ọlọ́run láti lè jẹ́ kí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá láti lè fi gbé tẹ́ḿpìlẹ̀tì yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún àwa ọmọ Yorùbá. Ọlọ́run, gbogbo ohun tó bá máa ná yín, Ọlọ́run dìde kẹ́ ẹ ṣe. Àwa gbàdúrà wípé gbogbo ohunkóhun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí, Olúwa, òun gangan la fẹ́ kó fìdí múlẹ̀. Ohunkóhun ò gbọdọ̀ yẹ tẹ́ḿpìlẹ̀tì tí màmá Modúpẹ́-Onítìrí tí ẹ fi rán màmá Modúpẹ́-Onítìrí sí wa. Agbára kágbára kankan ò gbọdọ̀ yẹ Ọlọ́run. Tá a bá wá rí ẹnikẹ́ni tó dábàá ẹ̀ tàbí tó rò lérò tàbí tó gbìyànjú ẹ̀ láti fẹ́ yí padà láti wákàtí tí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá ti gbé e kalẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa yí padà, Olúwa jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣètùtù. Àwa gbàdúrà, adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run wípé tẹ́ḿpìlẹ̀tì yìí ni àwọn ọmọ Yorùbá máa lò. Tẹ́ḿpìlẹ̀tì yìí la máa nǹkan tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí la máa ṣe. A ò ní yí padà títí láéláé, títí táyé máa fi parẹ́. Adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run pé ohunkóhun, agbára kágbára, ipákípá, ènìyàn kí ènìyàn kò ní yí ohun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí padà. Ohun tí ẹ̀yin Ọlọ́run fi rán màmá Modúpẹ́-Onítìrí sí wa tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí la máa lò títí láéláé.
ó dàṣẹ àṣẹ ní tèdùmàrè. ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yoruba People IYP ti Democratic Republic of the Yorùbá DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín. nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè ṣùgbọ́n ìgbékalẹ̀ àwọn amúnisìn ni. orílẹ̀-èdè ní ọ̀gọ̀ọ̀rọ̀ èrò tí ìran kan, ìtàn kan, àṣà kan, èdè kan àti ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀. ní ìdojúkọ sí ètò àtọwọ́dá wà fún kí nǹkan kan lè ṣẹlẹ̀ bí wọ́n ti tò ó tẹ́lẹ̀ láti ṣẹlẹ̀, tàbí ìlànà fún bí ohun kan á ṣe lè ṣẹlẹ̀. ṣé ó yé wa? ìtìjú ńlá gbáà ọmọ Yorùbá ń tò nítorí búrẹ́dì. nínú fọ́nrán kan tí a rí lórí ayélujára ni a ti rí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń tò nítorí búrẹ́dì tí òyìnbó amúnisìn pín fún wọn. ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ lọ tò láti gba búrẹ́dì yìí, adójútì ni gbáà níyín o. ẹ ò ṣe nírònú báyìí ná. ṣé ẹ ti ya gbàgbé ni ládùúrú ìwà ìkà tí àwọn òyìnbó amúnisìn yìí ti ṣe sí ìran Yorùbá? tí ẹ bá gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí. àwọn òyìnbó amúnisìn yìí ló fìyà jẹ àwọn baba ńlá wa tí wọ́n kó wọn lẹ́rú. àwọn yìí náà ló kó àwa ìran Yorùbá sóko ẹrú ìlú agbésùnmọ̀mí Nàìjíríà. ó tó di pé Olódùmarè ṣíjú àánú rẹ̀ wò wá nípasẹ̀ màmá wa ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tó rán sí wa láti gbà wá kúrò nínú oko ẹrú wọn. àwọn òyìnbó amúnisìn yìí ló ba àṣà àtìṣe ìran Yorùbá jẹ́ di bí ó ṣe dà lónìí. síbẹ̀ wọ́n sì ń sọ pé àwọn máa rí dájú pé àwọn gba ti ọwọ́ wa tí àwọn á sì gbé páńdà tiwọn lé wa lọ́wọ́. bákan náà, àwọn yìí náà ló wá ń kó ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa tí Olódùmarè fún wa fún ìgbáyégbádùn èmi àtìrẹ. mélòó ni a fẹ́ kà nínú iṣẹ́ ibi tí àwọn òyìnbó amúnisìn yìí ti ṣe sí ìran Yorùbá? ṣé irú àwọn ìkà abaniláyéjẹ́ yìí ló yẹ kó máa pín búrẹ́dì kí ọmọ Yorùbá máa tò láti gba búrẹ́dì náà? ojú gbà mí tì fún yín o. tí a bá wí tán, ẹ sọ pé ebi ni, ebi ló fà á. ṣé ó yẹ kí ebi ó tún máa pa ọmọ Yorùbá kọ̀ọ̀kan ládùúrú ọrọ̀ àti ọlá tí Olódùmarè jogún fún wa ní ilẹ̀ Yorùbá? irọ́. ìwà àìnígbàgbọ́ yín ló ṣokùnfà ohun tí ojú yín rí lónìí. ìbá ṣe pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí màmá wa ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ, tí ẹ ò sì kọ etí ikún sí ọ̀rọ̀ náà, ojú yín ò ní rí gbogbo ohun tí ẹ̀ ń rí lónìí. màmá wa ìyá alálùbáríkà sọ fún wa ní ọdún tó kọjá pé kí gbogbo àwa ọmọ Yorùbá dìde kí a sì gbárùkù ti orílẹ̀-èdè Yorùbá àti àwọn ìjọba adelé wa pé nǹkan tó ń bọ̀ ní ọdún yìí agbára wa ò ní gbé o. ṣé ó wá rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ báyìí? ṣé agbára wa wá gbé báyìí? lára àwọn nǹkan tí màmá wa rí tí wọ́n ṣe sọ pé kí a dìde nígbà náà ni ẹ ti ń rí yìí o. tó bá jẹ́ pé a ti gbọ́ nǹkan tí màmá wa sọ ni tí gbogbo wa sì dìde nígbà náà, inú ìgbádùn ni àbá wà lónìí. ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́. àkókò náà rèé fún wa
láti pe àró àti ọ̀dọ̀fin inú wa. Gbogbo wa sì dìde láti gbárùkù ti orílẹ̀-èdè wa àti àwọn ìjọba adelé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kí ìgbáyégbádùn ọ̀tun ó lè dé bá gbogbo wa lápapọ̀. Ọrọ̀ àti ọlá tí Olódùmarè fún àwa ìran Yorùbá kì í ṣe kékeré rárá. Ọba tó yẹ kí a máa bọ́ gbogbo àgbáyé ni a wá ń tò nítorí búrẹ́dì. Odidi baálé ilé àti ìyálé ilé ń tò láti gba búrẹ́dì. Ó mà ṣe o. Ọjọ́ mélòó ni ẹ ó fi jẹ búrẹ́dì náà tán? Ẹ sọ fún mi. Búrẹ́dì tá máa jẹ tó máa sú wa láìpẹ́ yìí tí àwọn ìjọba adelé wa bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu ní oríkò ilé-iṣẹ́ ìjọba wa gbogbo káàkiri àwọn ìpínlẹ̀ wa méjèèje. Ni ẹ wá ń tò nítorí rẹ̀. Ọmọ Yorùbá a ti jù yẹn lọ. Ẹ jẹ́ n tún rán yín létí kí ẹ lè mọ bí ìran Yorùbá ṣe tó gan-an. Ní ọdún 1835 tí ọ̀kan lára àwọn òyìnbó amúnisìn yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Lord Macaulay wá sílẹ̀ aláwọ̀ dúdú. Ó ní òun ò rí olè, òtòṣì tàbí atọrọjẹ kankan nílẹ̀ aláwọ̀ dúdú. Tí àwa Yorùbá sì jẹ́ ọ̀kan lára ilẹ̀ aláwọ̀ dúdú náà. Yìí túmọ̀ sí pé kò sí olè, òtòṣì tàbí atọrọjẹ kankan nílẹ̀ Yorùbá nígbà náà. Ṣùgbọ́n lónìí ńkọ́ ọ̀pọ̀ ọmọ Yorùbá ti wá di òtòṣì tó ń tọrọ bárà kó tó lè jẹun. Ó mà ṣe o. Ọmọ Yorùbá ẹ ronú yín jinlẹ̀ ṣé bí ẹ ṣe fẹ́ máa bá lọ nìyí. Olódùmarè ti gbà wá, àwa ni kí a wá gbára wa báyìí. Àkókò náà dẹ̀rẹ́ fún wa. Gẹ́gẹ́ bí màmá wa ìyá ògo adúláwọ̀, màmá wa ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí-Abíọ́lá ṣe sọ fún wa pé a ò gbọ́dọ̀ pàdánù oore ọ̀fẹ́ ẹlẹ́kẹta yìí. Nítorí náà ẹ jẹ́ kí gbogbo wa dìde kí a sì gbárùkù ti àwọn ìjọba adelé orílẹ̀-èdè wa, ìyẹn orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Bákan náà ẹ jẹ́ kí gbogbo wa máa gbáradì láti ṣe àjọyọ̀ òmìnira orílẹ̀-èdè wa. Tí a bá ti gbọ́ ìpè láti ọ̀dọ̀ olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, ẹ jẹ́ kí gbogbo wa ó tú síta lọ́pọ̀ yanturu láti fi ìdùnnú wa hàn sí Olódùmarè fún oore tó ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. Ọjọ́ ayọ̀, ọjọ́ ológo ni ọjọ́ náà máa jẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. Ṣáájú kókó inú ìròyìn náà, a ò ní kúrò nínú oko ẹrú kan bọ́ sí òmíràn. Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni kò sí ìpínyà láàrin ọmọ Yorùbá. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. A ò ní kúrò nínú oko ẹrú kan bọ́ sí òmíràn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni màmá wa ìyá ìran Yorùbá, ìyáàfin Modúpẹ́-Onítìrí-Abíọ́lá, tí máa ń sọ pé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) kò ní kúrò nínú oko ẹrú kan bọ́ sí òmíràn. Kí ni ìtumọ̀ eléyìí? Ní àìpẹ́ yìí ni wọ́n tún mú ẹnu ba ọ̀rọ̀ náà, èyí tí ó fi di dandan kí a mú wá sí etí ìgbọ́ IYP ti DRY. Lọ́nà kínní, kí ni oko ẹrú? Nínú gbogbo ohun tí màmá ti máa ń bá wa sọ, a lè sọ pé oko ẹrú pín sí ọ̀nà méjì gbòógì. Èkínní ni oko ẹrú lábẹ́ òyìnbó amúnisìn, èyí tí ó jẹ́ pé àpapọ̀ ṣíṣe ẹrú lábẹ́ òyìnbó àti lábẹ́ olóṣèlú Nàìjíríà. A ní kúrò lábẹ́ ìyẹn kí a tún lọ gbéra wa sọ́wọ́ òyìnbó padà. Ìkan nìyẹn. Ìdí nìyẹn tí màmá fi ń tọ ipa ọ̀nà tí Olódùmarè ń fi hàn wọ́n láti ìgbà dé ìgbà, kí ó má ṣe di pé nígbà tí a bá wọ inú oríkò iléeṣẹ́ ìjọba wa tán,
òyìnbó kan á wá gba ògo pé ṣe bí òun ni òun ràn wá lọ́wọ́ láti rí ṣe, nítorí náà ohun tí òun bá ti sọ ni a gbọ́dọ̀ ṣe. Rárá o, a ò gbọ́dọ̀ fi àyè kankan sílẹ̀ kí irúfẹ́ èyí kí ó wáyé. Tí ìbá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé èèwọ̀ ẹnìyẹn ti kúrò nínú oko ẹrú kan bọ́ sí òmíràn nìyẹn. Ìdí nìyí tí a fi ní láti máa gbàdúrà fún màmá pé àwọn ibi tí Olódùmarè ti fún wọn ní àǹfààní láti rìn sí àti láti rí nǹkan rere gbé ṣe fún ire orílẹ̀-èdè DRY, kí Olódùmarè ó máa ṣọ́ wọn níbẹ̀ láti la ojú wọn sí gbogbo nǹkan tí ó lè fa ìdíwọ́ sí òmìnira pátápátá. Gẹ́gẹ́ bí màmá ṣe sọ, wọ́n ní ó ń ya àwọn tìta lẹ́nu pé ìgbà àkọ́kọ́ nìyí tí orílẹ̀-èdè kan máa gba òmìnira láìsí pé àwọn tìta náà ni ó sì máa darí wọn. Ti DRY ní àkọ́kọ́. Nǹkan tí màmá ń sọ nìyẹn o, pé a ò ní kúrò nínú oko ẹrú kan bọ́ sí òmíràn. Òmìnira ní òtítọ́ àti ní òdodo ni òmìnira DRY. Èkejì ìtumọ̀ ọ̀rọ̀ náà ni pé a ò ní kúrò nínú oko ẹrú lábẹ́ Nàìjíríà kí a tún wá bọ́ sí oko ẹrú lábẹ́ àwọn olóṣèlú Nàìjíríà tí ó jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n tí ó jẹ́ ìwà ìkónilẹ́rú tí wọ́n hù ní Nàìjíríà ni wọ́n sì máa hù. Tàbí àwọn tí ó pe ara wọn ní ọba tí ó jẹ́ pé àwọn gan ni alábọ̀dé fún ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni a ò ní gbé DRY lé ọwọ́ àwọn tí wọ́n rò pé kò sí bí àwọn kò ṣe jẹ́, tí wọ́n sọ pé àwọn ni ọ̀mọ̀wé, elite àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oko ẹrú gbáà ni ó máa jẹ́ tí a bá gba irú ẹ̀mí tiwọn láàyè ní orílẹ̀-èdè DRY. Bẹ́ẹ̀ ni a ò gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún àwọn tó jẹ́ pé ẹ̀mí jàgùdà, jàǹdùkú, ẹrú ikú, dàgbòròrú ni ẹ̀mí tó wà lára wọn. A mọ̀ wọ́n, a sì mọ ìdíwọ́ tí wọ́n ti jẹ́ ní gbogbo ọ̀nà tí a ti ń rìn títí di àsìkò yìí. Ká má sọ pé ọmọ Yorùbá ni àwọn náà, ká wá tìtorí ìyẹn fún wọn láàyè láti tẹ̀síwájú nínú ibi wọn. Rárá o, àti ọkùnrin àti obìnrin wọn, a ò gbọ́dọ̀ fún wọn ní àyè fún ìwà burúkú wọn. Ẹni tí kò bá ti lè hu ìwà ọmọlúàbí, kò sí àyè fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní DRY. A ò ní kúrò nínú oko ẹrú kan bọ́ sí òmíràn. Ọ̀rọ̀ wọ̀nyí ní láti yé wa dáradára. Ní àkọ́kọ́, kí a rí i pé kókó ọ̀rọ̀ ni oko ẹrú. Òun ni kókó ọ̀rọ̀ tí ó jẹyọ ní nǹkan tí à ń gbọ́ yìí. Òmìnira pátápátá kì í ṣe ní ààbọ̀ nìkan ni ó lè ṣínà sí ìdàgbàsókè, ìṣerere àti ìlọsíwájú. Gbogbo ohun tí à ń sọ láti yejọ́ yìí lórí ọ̀rọ̀ oko ẹrú ló dálé. Ṣebí àwọn baba ńlá wa wà nínú ọlá àti ọlà kí òyìnbó amúnisìn ó tó dé. Ìgbà tí òyìnbó amúnisìn yí gbígbà tí a gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ tán yí padà sí ìkónilẹ́rú, ibẹ̀ ni oko ẹrú ti bẹ̀rẹ̀. Yàtọ̀ sí àwọn tí wọ́n tilẹ̀ rà gẹ́gẹ́ bí ẹrú tí wọ́n kó lọ sí ilẹ̀ òkèèrè láti ṣe ẹrú lọ́hùn-ún. Kí ènìyàn wà gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ, kí ó má ní agbára lé orí nǹkan tí Olódùmarè jogún fún wọn, oko ẹrú ni. Nítorí náà, ìrankíran tí ó bá fẹ́ ní ìdàgbàsókè, tí ó fẹ́ ní ìṣerere àti ìlọsíwájú, ní láti bọ́ pátápátá kúrò nínú oko ẹrú. Iṣẹ́ tó wà lọ́wọ́ wa nìyí. A ti bọ́ lóko ẹrú òyìnbó amúnisìn, a sì ti bọ́ lóko ẹrú Nàìjíríà. A ò dẹ̀ gbọ́dọ̀ láì padà sínú wọn mọ́. Iṣẹ́ la máa ṣe tọ́ o. Orílẹ̀-èdè tí kò bá ti ní òtítọ́ òmìnira àti àṣepé òmìnira, ó ti parun nìyẹn o. Kí a fi ẹnu sọ wípé a gba òmìnira, ṣùgbọ́n kó sì jẹ́ wípé ẹlòmíì ló sì ń darí wa, tí ó dẹ̀ máa darí wa sí ibi tó jẹ́ pé
tí ara rẹ̀ ló máa pé, kì í ṣe fún ìlọsíwájú tiwa, ìyẹn kì í ṣe òmìnira. A ní láti máa wò nígbà gbogbo láti ìgbà dé ìgbà pé kí ni ìfẹ́ Olódùmarè fún ìran Yorùbá. Ìyẹn ni ohun tí ó ṣe kókó. Kì í ṣe ìrònú ti ìlú tí a ti jáde, tí Ọlọ́run ti mú wa kúrò, tí ó jẹ́ pé ìrònú tibẹ̀ ni wípé tí n bá ṣáà ti rí tèmi ṣe, tí ìdílé mi bá ṣáà ti rí tiwa ṣe. Rárá o. Tó bá rí tiẹ̀ ṣe, ọmọ Yorùbá kejì ńkọ́? Ìran Yorùbá gbọ́dọ̀ wà ní òmìnira ní gbogbo ìgbà. Nítorí náà, nǹkan tí a máa fi sọ́kàn nígbà gbogbo ni pé kí ni ìfẹ́ Olódùmarè fún ìran Yorùbá? Ó kọjá pé kí n kàn ṣáà rí tèmi ṣe. O lè rí tiẹ̀ ṣe kí ìran Yorùbá dẹ̀ máa jìyà ká má rí kò tún ṣẹlẹ̀ mọ́ láyé. Kí ni ìfẹ́ Olódùmarè fún ìran Yorùbá? Ìyẹn ni ó ń láti wà lọ́kàn wa. Ẹni tí ó bá ń ro ti ara rẹ̀ nìkan tàbí ìdílé rẹ̀ nìkan kò lè ṣe iṣẹ́ yìí o. Nítorí náà, ẹ má jẹ́ á gbé ìgbé ayé ní DRY, Democratic Republic of the Yorùbá, kí a má gbé ìgbé ayé kí n ṣáà ti rí tèmi ṣe o. Rárá o. Kí a má gbé irú ìgbé ayé yẹn o. Ẹ jẹ́ á yọ ọ́ kúrò ní ọkàn wa. Ẹlòmíì gbogbo èyí tá à ń sọ yìí, wọ́n sọ pé ní DRY òun á rí tòun ṣe. Rárá o. Ìran Yorùbá máa rí nǹkan tí ìran Ọlọ́run fẹ́ kí ìran Yorùbá ó ṣe, àárí ṣe. Ìgbà tí ìran wa bá ti rí ṣe, gbogbo wa ni a máa ní àyè ìríṣe tiwa níbẹ̀. Ṣùgbọ́n tí o bá ń fojú pé ní DRY yìí o màá rí tèmi ṣe, ó túmọ̀ sí pé o ti ń rò ó wípé ó ṣeé ṣe kí gbogbo nǹkan má rọrùn fún gbogbo ènìyàn, pé ṣùgbọ́n ìwọ á rí tiẹ̀ ṣe. Rárá o. Ìyẹn ò kì í ṣe ìrònú tí ó dára tàbí tí ó yẹ fún Democratic Republic of the Yorùbá. Olódùmarè ní ìran fún ìran. Ẹ jẹ́ ká ṣe àlàyé. Kí ni à ń pè ní ìran? Nítorí a ti lo ìran lọ́nà méjì. A sọ wípé Olódùmarè ní ìran fún ìran. Ìran wo ni Olódùmarè ní nígbà tá a bá sọ pé Olúwa ní ìran tàbí Olódùmarè ní ìran? Èyí túmọ̀ sí pé Olódùmarè ní ohun tí ó jẹ́ ìfẹ́ rẹ̀, tí ó jẹ́ pé Olódùmarè ti fi ojú inú wò ó pé àwọn báyìí báyìí, àwọn ìran yìí, àwọn ìran Yorùbá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n máa di ohun báyìí, wọ́n máa ṣe ohun báyìí, wọ́n máa gba ọ̀nà báyìí, wọ́n máa rí ògo báyìí. Ìran tí Olódùmarè tí ó ní fún ìran Yorùbá, èyí ni wípé ohun tí Olódùmarè fẹ́ nínú ọkàn rẹ̀ kí ìran Yorùbá kí ó dà. Ohun tí a pè ní ìran Olódùmarè fún ìran Yorùbá nìyẹn. Ó yẹ kó yé wa, onílàákàyè ni wá. Nítorí náà, Olódùmarè ní ìran, ó ní nǹkan tí ó fẹ́ fún ìran Yorùbá. Nínú ìran tí Olódùmarè ní fún ìran Yorùbá yìí, ibẹ̀ nìkan ni ìṣerere tí ó péye wà fún ẹnì kọ̀ọ̀kan nínú àwa ìran Yorùbá ọ̀hún. Kí èyí kí ó yé wa dáadáa o. Kí a má sọ wípé tí n bá ṣáà ti rí tèmi ṣe. Rárá. Ìran Yorùbá máa rí tiwa ṣe ní àgbáyé yìí. Tí ìran Yorùbá bá dẹ̀ ti rí tiwa ṣe, ìwọ àti èmi á ti rí tiwa ṣe nìyẹn. Torí pé àkójọpọ̀ wa àtàwọn tó ti kọjá, gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ, ìyá ìran Yorùbá, ìyáàfin Mọ́dúpẹ́-Onítìrí-Abíọ́lá, wọ́n á sọ wípé àwọn tó ti lọ sílé, àwa tí a wà nísìnyí àti àwọn tó ṣì ń bọ̀. Mo lérò pé ó yé wa nǹkan tó ń jẹ́ ìran nìyẹn o. Inú ìran tí Olódùmarè ní fún ìran Yorùbá, gẹ́gẹ́ bí a ṣe sọ, ibẹ̀ nìkan ni ìṣerere tí ó péye wà fún ẹnì kọ̀ọ̀kan nínú ìran Yorùbá wa yìí, kí ó yé wa dáradára. Ẹ jẹ́ á tún béèrè, kí ni ó ń jẹ́ oko ẹrú? Kí ìran ẹ̀dá kan ó má ṣe rí ayé wá, oko ẹrú ni.
kí wọ́n má lè di ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n dà ní àsìkò tí ó fẹ́ kí wọ́n dà nǹkan náà àti ní ọ̀nà tí ó fẹ́ kí wọ́n dà nǹkan náà. Oko ẹrú nìyẹn. Ó jí láàárọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan, ó lè ṣe ohun tí Olódùmarè fẹ́ kí o ṣe níjọ́ yẹn. Wá gbé e lọ sí ìpele ìran láti yẹjọ́ yìí. Ẹ jẹ́ á wo àti ìgbà tí òyìnbó amúnisìn ti kọ́kọ́ wá sí ilẹ̀ Yorùbá. Ṣé ibi tá a wà lónìí làbá wà ni tó bá jẹ́ wípé irú rẹ̀ kò wáyé, tó bá jẹ́ wípé wọn ò kó wa lẹ́rú, tó bá jẹ́ pé wọn ò fi wá sí abẹ́ ìmúnisìn, tó bá jẹ́ wípé bí a ṣe wà ní ọlá àti ọrọ̀ kí òyìnbó tó dé, pé bẹ́ẹ̀ náà la dẹ̀ ṣiṣẹ́ wà látìgbà yẹn tó ti lé lọ́gọ́rùn-ún ọdún báyìí. Ṣé ibi tá a wà lónìí la máa wà? Rárá o. Ó níbi tí a ti dé. Ó níbi tí àkọsílẹ̀ Olódùmarè wà fún wa pé a ti dé ní àkókò yìí. Nítorí náà, oko ẹrú jẹ́ kí ènìyàn má lè di ohun tí Ọlọ́run fẹ́ kí ó dà, kí ìran ó má lè di ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n dà ní àsìkò tí ó fẹ́ kí wọ́n dà nǹkan náà àti ní ọ̀nà tí ó fẹ́ kí wọ́n dà nǹkan náà. Tìtorí wípé ẹnìkan wà tó ń dí wọn lọ́wọ́ nípa èyí tí wọn ò rí àyè láti ní àkóso ìgbé ayé wọn láìsí ẹni tí ó dì wọ́n lọ́wọ́ mú. Oko ẹrú túmọ̀ sí wípé wọ́n dì ẹ́ lọ́wọ́ mú, wọ́n di ìran lọ́wọ́ mú kí wọ́n má lè ṣe ohun tí Ọlọ́run dá wọn kí wọ́n ṣe láyé. Oko ẹrú ni èyí. Òmìnira jẹ́ ohun tí a gbọ́dọ̀ máa mú ojú tó nígbà gbogbo, torí ká má rí tó bá já kò ní já o lágbára Èdùmàrè. Ó ṣeé ṣe kí irúfẹ́ ìran bẹ́ẹ̀ má tún rí i tò pọ̀ mọ́. A gbọ́dọ̀ mọ̀ wípé òmìnira kọjá wípé a ti ń ṣe ìjọba ara wa. Gbogbo ìṣẹ́jú sí ìṣẹ́jú, ọjọ́ dé ọjọ́, oṣù dé oṣù ni a gbọ́dọ̀ máa rí wípé kò sí nǹkan kan tí ó dínkù, tí ó dín ohunkóhun kù nínú ìgbé ayé òmìnira tí à ń gbé. Tí a bá fi ìdá 99 ṣe rere, tó wá kù ìdá kan péré tí ìkónilẹ́rú ṣì wà, ó léwu. A ò gbọ́dọ̀ fi àyè kankan sílẹ̀ fún ìkónilẹ́rú mọ́ ní ayé wa. A gbọ́dọ̀ la ojú wa méjèèjì kí ọpọlọ wa ó pé dáradára, kí a lè rí ẹni tí ó ní ìwà kónilẹ́rú dání, yálà lára àwọn ẹni tí wọ́n pera wọn ní IYP ní tàbí ẹni tí kìí tiẹ̀ ṣe ìran Yorùbá rárá. Ẹni tí ó bá ti ní ìwà kónilẹ́rú dání, ká ti mọ irú ẹni bẹ́ẹ̀ ìbá tó máìlì 10 jìnnà sí wa tí a ti rí, ká ti mọ̀ wípé ìwà kónilẹ́rú leléyìí, ká dẹ̀ ti rí pé kò ṣeé ṣe fún ẹni bẹ́ẹ̀. Wọ́n ní ojú làlá kan fi ń ṣọ́rí o. Nǹkan tí a máa kọ́ àwọn ọmọ wa ní láti àrọ́mọdọ́mọ ni ìran Yorùbá láti ṣàkíyèsí wípé kò gbọdọ̀ sí àyè kankan tí a fi sílẹ̀ fún àwọn akónilẹ́rú, ìbáà ṣe láti ìta, ìbáà ṣe láti inú ilé. Ìdí nìyí tí àlàkalẹ̀ tí Olódùmarè gbé fún ìran Yorùbá nípasẹ̀ màmá wa ìyáàfin Mọ́dúpẹ́-Onítìrí-Abíọ́lá ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ pé kí a tẹ̀lé, kí a sì fi sínú àwọn ọmọ wa bákan náà láti àrọ́mọdọ́mọ. Èyí nìkan ni ó lè fún wa ní òmìnira ayérayé. Ọlọ́run ò ní jẹ́ kí a tún bọ́ sí ọwọ́ òyìnbó amúnisìn ò láyé ká má rí. Bẹ́ẹ̀ ni a ò ní padà sínú Nàìjíríà láéláé. Èèwọ̀. Kì í wá ṣe èyí nìkan, Nàìjíríà kò ní lè padà sínú wa. Ọ̀tọ̀ ni kí a sọ pé a ò ní padà sínú Nàìjíríà tí a tẹ̀ ti pinnu rẹ̀, a ò padà. Ṣùgbọ́n kí a tún bójútó èyí wípé Nàìjíríà kò gbọdọ̀ padà sínú wa. A lè mọ́ padà sínú Nàìjíríà tí a sì ní padà,
ṣùgbọ́n tí Nàìjíríà bá padà sínú wa àbọ̀dè nìyẹn. Nàìjíríà kò ní padà sínú wa. Gbogbo ọ̀nà, gbogbo ibi tó bá ti jẹyọ wípé a fẹ́ rí àmì Nàìjíríà lára ẹnikẹ́ni ní DRY, lára ẹnikẹ́ni tí ó pera ẹ̀ ní IYP, a gbọ́dọ̀ fàátù, torí pé Nàìjíríà kò gbọ́dọ̀ padà sínú wa. A máa ṣe iṣẹ́ tọ́ ni o. Èyí ni kí a rò dáradára. Ẹ jẹ́ á rántí pé màmá ti sọ fún wa, a máa ṣe iṣẹ́ o. Ara iṣẹ́ náà ni kí a rí wípé a ò padà sínú oko ẹrú, kí a sì kọ́ àwọn ọmọ wa láti àrọ́mọdọ́mọ kí wọ́n mọ nǹkan tó ń jẹ́ ìran Yorùbá, àti wípé a ti wà ní oko ẹrú rí ṣùgbọ́n a ti bọ́ nísìnyí, a ò dẹ̀ gbọ́dọ̀ padà síbẹ̀ mọ́. Nígbà tí Olódùmarè ṣẹ̀dá ìran Yorùbá, ó fún wa ní èdè kan, àṣà kan, ó sì dá wa sí orí ilẹ̀ kan. Èyí túmọ̀ sí pé láìsí àní-àní, ọ̀kan ṣoṣo ni wá. Bẹ́ẹ̀ ni, kan ṣoṣo ni ìran Yorùbá. Látìgbà tí aláyé ti dáyé, ìran Yorùbá ò pé méjì. Àṣà kan àti èdè kan náà ni a sì ní. Fún àpẹẹrẹ, tí a bá wo àwọn ìpínlẹ̀ méjèèje tí a ní ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Old Ọ̀yọ́ Empire, a ó rí wípé èdè Yorùbá ni wọ́n ń sọ ní àwọn ìpínlẹ̀ méjèèje yìí. Lótìítọ́, àwọn wa lè yàtọ̀ ní ìsọ̀rọ̀sí wa, ṣùgbọ́n kò sí ìpínlẹ̀ kankan nínú àwọn ìpínlẹ̀ méjèèje tí a dárúkọ yìí tí ọmọ Yorùbá máa lọ tí a ò ní gbọ́ èdè ara wa. Bákan náà, tí a bá tún wo àwọn ìpínlẹ̀ méjèèje yìí dáadáa, a ó rí wípé ẹ̀yà mìíràn tàbí orílẹ̀-èdè mìíràn ò là wá láàrin. Orí ilẹ̀ kan náà ni gbogbo wa jọ wà. Bákan náà, tí a bá wo àṣà wa dáadáa, a ó rí pé àṣà kan náà ni a jọ ní. Ṣé ti aṣọ wíwọ̀ wa ni a fẹ́ sọ ni, tàbí ti oúnjẹ jíjẹ wa? Bó sì jẹ́ ti ìkíni wa ni, kò sí yàtọ̀ nínú rẹ̀ rárá. Bákan náà ni gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe rí ní àwọn ìpínlẹ̀ wa méjèèje yìí. Nítorí náà, ọ̀kan ṣoṣo ni Yorùbá, Yorùbá ò pé méjì. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa tó gbé màmá wa, Ìyáàfin Modupeonitirimkoabiola dìde láti dá ìran Yorùbá padà sí orísun wa. Lótìítọ́ àti ní òdodo, ọpẹ́ ló yẹ kí àwa ọmọ Yorùbá máa dá nígbà gbogbo lọ́wọ́ Olódùmarè fún oore tó ṣe fún wa nípasẹ̀ màmá wa, Ìyáàfin Modupeonitirimkoabiola, tó rán sí wa láti dá wa padà sí orírun wa. Orílẹ̀-èdè Yorùbá ni orírun wa. Ibẹ̀ ni Olódùmarè dá wa sí láti àtètèkọ́ṣe wa. Èdè wa sì ni Olódùmarè fi mọ̀ wá gẹ́gẹ́ bí ìran Yorùbá. Gbogbo ìgbà ni màmá wa máa ń sọ fún wa wípé kò sí ẹlẹ́yàmẹ̀yà ní ilẹ̀ Yorùbá. Ọ̀kan náà ni wá. Bẹ́ẹ̀ ni kò sírọ́ níbẹ̀ rárá. Ọmọ ìyá kan náà ni gbogbo wa. Ìpínlẹ̀ yòówù kí a ti wá ní ilẹ̀ Yorùbá, ìran Yorùbá kan náà jọ ni wá. Nítorí náà, ẹ jẹ́ kí a ṣera wa ní òṣùṣù ọwọ̀, kí a sì má ṣe ẹlẹ́yàmẹ̀yà láàrin ara wa. Nítorí náà, gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People, IYP, ti Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Ẹ jẹ́ kí a ṣera wa lọ́kan. Bẹ́ẹ̀ ni ìṣọ̀kan ló dára jù. Ẹ jẹ́ kí a ríra wa gẹ́gẹ́ bí ìkan ṣoṣo. Yálà ìpínlẹ̀ yòówù kí a ti wá ní ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá kan náà ni wá. Ẹ má ṣe jẹ́ kí a dalẹ̀ ara wa. Kí a má ṣe gba àjèjì láyè láti ṣe ohunkóhun tó lè fa ìpínyà láàrin ìran Yorùbá. Nítorí tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ọmọ Yorùbá, ẹ má ṣe gba àjèjì láyè láti lò wá ṣe lòdì sí ìran wa tàbí ṣe lòdì sí ọmọnìkejì wa. Kí a má ṣe gbàbọ̀dè fún ìran wa. Ẹ jẹ́ kí a nífẹ̀ẹ́ ìran wa àti ọmọnìkejì wa bákan náà. Ogún ìbí wa ni ìran wa. Nítorí náà, ẹ jẹ́ kí a dìímú ṣinṣin. Kí a má ṣe gba àjèjì láyè láti da àárín wa rú. Kí a sì máa rántí wípé
lẹ́yìn ọlọ́run olódùmarè yorùbá ni àkọ́kọ́. ọmọ yorùbá, ẹ jẹ́ kí a máa fi ti olódùmarè ṣáájú nínú ohun gbogbo tí a bá ń ṣe, nítorí olódùmarè ṣe oore tó pọ̀ fún wa nílẹ̀ yorùbá. gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ní gbogbo àgbáyé kò sí ìran tó ń sin ọlọ́run tó ń yin ọlọ́run tó ń pe ọlọ́run tó ìran yorùbá. nítorí náà ẹ jẹ́ kí a máa fi ti olódùmarè ṣe nínú gbogbo ìdáwọ́lé wa, kí a sì máa sìn ín bó ti tọ́ àti bó ti yẹ. bákan náà ẹ jẹ́ kí a ní ìfẹ́ ìran wa, pàápàá orílẹ̀-èdè wa, kí a sì má ṣe lòdì sí àlàkalẹ̀ tí olódùmarè gbé fún màmá wa láti lè jẹ́ kí ìgbé ayé ó rọrùn fún èmi àti rẹ ní orílẹ̀-èdè yorùbá, kí a sì nífẹ̀ẹ́ ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. bákan náà ẹ jẹ́ kí a máa wá ìdàgbàsókè orílẹ̀-èdè wa ní gbogbo ọ̀nà, kí a sì fi ìfẹ́ bára wa lò. nípa ṣíṣe èyí, ọ̀tá ò ní ráyè wọ àárín wa láti dà wá rú. kéré o bóyá o ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kéré o. a ò rí jù báyìí lọ lónìí. kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. a ò ní kúrò nínú oko ẹrú kan bọ́ sí òmíràn. lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti yorùbá, ohun tí a yẹ̀wò lónìí ni kò sí ìpínyà láàrin ọmọ yorùbá. ẹ kú kalẹ̀. Ìròyìn Yorùbá.